Ẹ kú dédé àkókò yìí gbogbo olólùfẹ́ ìkànnì jígí alára kẹrìnlélógún tí ó kalẹ̀ sí ìlú Ìbàdàn, ilé tí a ti ń kọ ìròyìn bí àkọlé ìtàn tó jẹ́ wípé pẹ̀lú ìmísí Odùduwà ní gbogbo rẹ̀ tí ó ń jáde ní ẹnu àwa. Ẹ̀yin olólùfẹ́ wa, ṣé bí ẹ kúkú ṣe ń bá wa ká lọ, ojú tẹ fi ń wò wá kò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ wa náà kò ní di. Emmanuel Olúwatómọ̀ ọmọ Ajíbádé ní orúkọ ti tèmi. Ìròyìn tí mo sì mú wá fún lónìí ni Remi Tinubu rọ àwọn ọ̀dọ́ pé kí wọ́n máa fọkàn sínú iṣẹ́ tí wọ́n ń ṣe, kí wọ́n sì máa ṣiṣẹ́ takuntakun. Ìyàwó ààrẹ Nàìjíríà Sẹ́nitọ̀ Olúrẹ̀mí Tinubu ti rọ àwọn ọ̀dọ́ Nàìjíríà pé kí wọ́n máa ṣe juwọ́ sílẹ̀ nínú ìgbésí ayé wọn. Ó ní àwọn ọ̀dọ́ gbọdọ̀ máa fọkàn sí ohun tí wọ́n fẹ́ ṣe, kí wọ́n sì ṣiṣẹ́ takuntakun láti ṣàṣeyọrí. Remi Tinubu sọ èyí nígbà tó ń bá àwọn ọ̀dọ́ sọ̀rọ̀ nípa ọjọ́ iwájú wọn láti bí wọ́n ṣe lè ṣe ohun tó dára fún ara wọn àti fún orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ọ̀dọ́ ní agbára orílẹ̀-èdè nítorí pé àwọn ni yóò gba ipò àwọn àgbà ní ọjọ́ iwájú. Ó rọ̀ wọ́n pé kí wọ́n má ṣe jẹ́ kí ìṣòro tí wọ́n dojúkọ kó ba wọ́n jẹ́. Gẹ́gẹ́ bí ó ṣe sọ, ọ̀nà sí àṣeyọrí kì í ṣe ọ̀nà tó rọrùn nígbà gbogbo, ṣùgbọ́n ẹni tó bá ní sùúrù tó sì ń ṣiṣẹ́ takuntakun lè dé ibi tó fẹ́ dé. Ó tún gba àwọn ọ̀dọ́ níyànjú pé kí wọ́n kọ́ iṣẹ́ àti gbogbo nǹkan tó fẹ́ kọ́ àti kí wọ́n sì kọ́ ọgbọ́n tuntun tí ó lè ràn wọ́n lọ́wọ́ láti rí iṣẹ́ tàbí láti dá iṣẹ́ tiwọn sílẹ̀. Ó ní àwọn ọ̀dọ́ kò yẹ kí wọ́n dúró de ìjọba nìkan kí ìjọba fún wọn ní iṣẹ́. Dípò bẹ́ẹ̀, wọ́n lè lo ẹ̀kọ́ àti ọgbọ́n wọn láti bẹ̀rẹ̀ iṣẹ́ kékeré kí wọ́n sì máa dàgbà díẹ̀díẹ̀. Remi Tinubu tún tẹnumọ́ pé ẹ̀kọ́ ṣe pàtàkì fún ìdàgbàsókè ọ̀dọ́. Ó ní àwọn ọ̀dọ́ gbọdọ̀ gba ẹ̀kọ́ wọn gẹ́gẹ́ bí ohun pàtàkì kí wọ́n sì máa wá ọ̀nà láti túbọ̀ mọ̀ sí i. Ó ní ó tún rọ̀ wọ́n pé kí wọ́n yàgò fún àwọn ọ̀rẹ́ àti ìwà tí ó lè ba ọjọ́ iwájú wọn jẹ́. Ó ní àwọn ọ̀dọ́ gbọdọ̀ yan àwọn ènìyàn tó máa fún wọn ní ìmọ̀ràn tó dára àti ìtìlẹ́yìn. Ó ní ọ̀rọ̀ rẹ̀, ó tún gba àwọn ọ̀dọ́ níyànjú pé kí wọ́n ní ìgboyà láti tẹ̀síwájú, pàápàá nígbà tí nǹkan kò bá lọ gẹ́gẹ́ bí wọ́n ṣe fẹ́. Ó ní ìkùnà kan kò túmọ̀ sí pé ìgbésí ayé ti parí. Dípò kí wọ́n juwọ́ sílẹ̀, ó ní kí wọ́n kọ́ ẹ̀kọ́ lára ohun tó ṣẹlẹ̀ kí wọ́n sì tún gbìyànjú. Àwọn ọ̀dọ́ Nàìjíríà jẹ́ ọ̀pọ̀ nínú àwọn ènìyàn tó wà ní orílẹ̀-èdè náà. Nítorí náà, ọ̀pọ̀ ènìyàn gbà pé bí àwọn ọ̀dọ́ bá ní ẹ̀kọ́ àti iṣẹ́ tó dára, ó lè ran orílẹ̀-èdè lọ́wọ́ láti dàgbà. Remi Tinubu tún sọ pé àwọn ọ̀dọ́ yẹ kí wọ́n máa rò nípa bí iṣẹ́ wọn ṣe lè ṣe àǹfààní fún àwọn ènìyàn míì, kì í ṣe ara wọn nìkan. Ó ní bí ọ̀dọ́ kan bá kọ́ iṣẹ́ kan, ó lè lo iṣẹ́ náà láti ran àwọn ènìyàn míì lọ́wọ́ àti láti ṣẹ̀dá iṣẹ́ fún àwọn míì. Ó tún rọ àwọn òbí àti àwọn olùkọ́ pé kí wọ́n máa ṣe àtìlẹ́yìn fún àwọn ọ̀dọ́. Ó ní àwọn ọ̀dọ́ nílò àwọn ènìyàn tó máa gba àwọn níyànjú àti tó máa tọ́ wọn sí ọ̀nà nígbà tí wọ́n bá ń ṣe àwọn ìpinnu pàtàkì. Ní ìparí, Remi Tinubu ti rọ àwọn ọ̀dọ́ Nàìjíríà pé kí wọ́n máa ṣe juwọ́ sílẹ̀, kí wọ́n máa fọkàn sí ohun tí wọ́n fẹ́ ṣe, kí wọ́n sì ṣiṣẹ́ takuntakun. Ó ní ìgboyà, sùúrù, ẹ̀kọ́ àti iṣẹ́ takuntakun lè ran àwọn lọ́wọ́ láti kojú ìwájú tó dára. Báyìí ni a rí mọ́ fún ọjọ́ ìròyìn ti òní. Ẹ ṣé ó. Ṣe ń lọ láwùjọ. Ó dùn mọ́ wa ìkànnì jẹ́ kí alára.
ìkànnì jígí aláràkẹrìnlélógún bàbá gbogbo.